Many ni opolopo eyan ma mu asiri ibi ti ogun tin ja won nitori opolopo ibi ti awon eyan ti lero pe ogun tin wa o le ma je be o nitori asiri ti mo fe so fun yin loni ohun lo ma nfa opolopo ogun si aye awon eda seri iyato wa ninu ogun abele ati ogun idile sugbon opolopo eyan o mo iyato to wa laarin ogun seri ogun idile ohun ni ogun ibi ti a ti bi ni jade ogun ibi ti a ti bi ni jade ogun family ogun ebi ta ti bi ni jade niyan amo o ti an pe ni ogun abele ohun ni ogun under the roof ogun abe orule ibi ti an gbe ohun ni an pe ni ogun abele to ba je shop eyan na ni under the roof ibi ta tin sise ogun abe ile ni seri opolopo oko ati yawo ni won se bi awon le awon se afowofo ogun to nja won amo opolopo oko ati yawo mi abe orule ti won gbe ile ti won gbe ile na ti gba abode debi wipe won ma so pe gbogbo nti awon se awon o sase yori meanwhile ogun abe ile opolopo ile mi nigba ti won ma ko ile na o ni ohun ti won fi pile be elomi lo ra ile ohun ko bere si ni ko lele lori nti e ni ko gbegbe sa kokon lai de mo wipe o ti ni ohun ti won ti ri mo ile yen ko to di wipe ohun bere si ni ko lele lori se ti wa ri nisin wipe opolopo eyan to je wipe ogun afowofa ati ogun dile ko lo nba won ja ogun abele ni iwa to ba wa ri firifiri nibi ise abori firifiri ninu ile e po fura asiko ti to to ma ri solution si ogun aye e ma lagun jina lo wa ike bucket ko bu omi si ko wa lo wa eru eru nu aro ko da si to ba ti wa eru nu aro iwa mu yin die wa kan si wa mu iru woro wa da si wa wa mu iyo bucket kan wa wa da si wa wa fi fo agbegbe nu ile to ba je shop to tin taja na lo fura si wa fi fo dada leyin to ba se ise yi ton iwo go wa ri nkan to ma sele nu aye e wo fun gbogbo eyin ta nbere product wa o si awebi re o gbogbo eyin ta nbere product wa eleyi sise fun awebi gbogbo eni to gun ba nbaja eleyi ni oyin anu be na ni ani irapada ogo e ba wa soro lori whatsapp lori awon product wa ire o.